ma binu si family re to se omo to ba ti binu tan to ba ti je ki ja o pari awon omo re o tewo gba coming generation o ni ra won to won si ni ra jo se po si laarin ara won abi ka let me dariji e ma ran ti kini kan tan pe ni al furuqul fardiyya individual differences lo ma wa laarin gogo wa bi dadi re se ri aburo won le ma ri be je afo awon omo baba ti e o le je pe wa oto ni wa ti won wu awon omo aburo dadi re iwa ti won to le yato mo mu ra aja si family re mo ni jo lati bo ta to dan waju olohun tori bo ba kirun kirun to gba we to se gbo sere olohun ba ko lada re jo tan te ba tu eru re wo ni bi oro mo lebi to ba fail nbe bo ba lo jere si owo re o kokoko lo jiya mo lebi to daru njoba ki won ni ka kokoko wona die ka to wa aljanna olohun ko so eni kokan wa nbe nto ba wu kaluku lo le toro o afa kan ni se wa si lo ni tolohun ba ti fi won si kitchen aljanna emi o fe kitchen aljanna nte mi jannatul firdaus nto wo won ni toro elemi o aljanna to the best aljanna olohun le fi wa si be se ba nu re la le fi ri gba ise owo wa ko se owo wa ko amalara nta le fi ranu yen gba silatul rahim meme eja sokan bi ko atemi ti mo nso ateni kokan wa olohun ko fi ro wa lorun.